Lówelówe làá lùlù ògìdìgbò, ọlọ́gbọ́n ní ijó, ọ̀mọ̀ràn ní ìmọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àṣìpa òwe yìí ni wọ́n mọ̀. Kódà dòde òní wọ́n ní lówelówe làá lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ijó, ọ̀mọ̀ràn ní ìmọ̀. Rárá o, ìlù àgídìgbò rèé, ìlù ògìdìgbò rèé. Ìlù àgídìgbò kì í ṣe ìlù tá à ń lù báyìí. Ọwọ́ ni wọ́n fi ń ta bíi móló. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ìlù ògìdìgbò, ẹbí gbẹ̀du ni. Irúfẹ́ ìlù kan ni nílẹ̀ Yorùbá. Ní ọ̀pọ̀ ìgbà, ààfin Aláàfin ni máa ń wà, kì í ṣe ìlù lásán tẹ́ ẹ lè rí níbikíbi. Láti òní yìí lọ, mi ò fẹ́ gbọ́ lówelówe làá lùlù àgídìgbò mọ́ o. Ẹ mọ̀ ní lówelówe làá lùlù ògìdìgbò, ọlọ́gbọ́n ní ijó, ọ̀mọ̀ràn ní ìmọ̀. Bí ẹ bá kọ́ ohun tuntun lónìí, ẹ fi fọ́nrán yìí ṣọwọ́ sí àwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí a mọ̀ pa òwe Yorùbá lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Àmọ́ Kẹ́ ọmọ bàbá Abílí onílù ní ìlú òkè òun náà ni. Ire o, ó tún di inú fọ́nrán mi mìíràn ká tún tó pàdé, ká fi ayọ̀ pàdé. Ẹ ṣé jẹ́jẹ́.